Ìfà, ọ̀rẹ́ wa, ìfà máa fani lápòyà. Òrádìyẹ àgbébọ̀ lọ́jà ò sáré sí i. Ǹjẹ́ tó bá ń pa lógúnlógún tó ń pa lọ́gbọ̀nlọ́gbọ̀n aládìyẹ gbé wọ́jà láti tàbí? Ìfà máa fani lápòyà. Ìfà máa ba ọ̀pọ̀ ohun tó dáa jẹ́. Ìfà máa gba ohun tó dáa sọnù lọ́wọ́ ènìyàn. Ọ̀rẹ́ wa, ìwọ ìbámu bá wọn sẹ́bùrú ọ̀la, torí pé ẹni bá bá wọn sẹ́bùrú ọ̀la irú wọn yìí jèrè ọ̀la náà. Irú wọn ni ikú tó yáwọ́ máa ń pa. Ọ̀rẹ́ wa, bá a ti wáyé bẹ́ẹ̀ láàárí ògùn ọ̀la ò ṣeéṣe àfọlá orí. Ìwọ ìmọ̀ bàbá wọn kánjú tùlú ọ̀rán, torí pé ìgbà olú ọ̀rán kòkúnkòkò ọbẹ̀. Ire o.